ọ̀rẹ́, mo fẹ́ pé kó kọ́gbọ́n lórí ọ̀rọ̀ mi ni. Mo fẹ́ pé kó fi ọ̀rọ̀ yìí, kó fi ṣàrí kọ́gbọ́n. Ẹnikẹ́ni tóun kò fẹ́ wá sùn sọ́dọ̀ ẹ̀, ní kó pe ẹbí, kó pe ará, kó pe ọ̀rẹ́, kó pojúlùmọ̀ kó tó gbà láàyè. Nígbà tó di on the 18 October ọdún 2023 tá a wà nínú ẹ̀ yìí, ẹnìkan nínú àwọn tó ń lùlù fún mi pè mí, bóun fẹ́ wá kí mi. Ṣé ó ti máa ń ṣe bẹ́ẹ̀ wá sọ́dọ̀ mi tẹ́lẹ̀ tí kò sí àbúrú kankan rí? Mo mà gbá láàyè, ó wà. Láwọn ní rìhásà àjọ lọ ọbẹ̀ o. Kódà, orí ìjókòó ló wà tó ti lu ìlú lọ́jọ́ náà. Lẹ́yìn ohun gbogbo, a padà sílé ọ̀dọ̀ mi. Ó mà sùn. Nígbà tó di ọ̀gànjọ́ òru, ó ṣe bẹ́ẹ̀ di èrò ọ̀run. Fúnrara mi, mo dá lọ sí police station tí mo lọ ṣàlàyé ara mi pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi. Ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, bàbá mi, àbúrò mi àti àǹtí mi, ẹ gbọ́ mi yéké. Àwọn ọlọ́pàá máa sọ mí sátìmọ́lé màní. Nínú àtìmọ́lé ẹlẹ́mìí ti gbà á tán o, kó tó di pé wọ́n wá mú mi jáde. Àwọn ẹbí rẹ̀ ni Ọlọ́run lò gẹ́gẹ́ bí áńgẹ́lì fún mi. Wọ́n ní àwọn òṣẹ́jọ́. Pẹ̀lú bọ́n ṣe sọ pé àwọn òṣẹ́jọ́ tó rẹ́rẹ́run o, owó máa bọ̀, ẹ ṣàmọ̀ bí ìjọba ilẹ̀ wa ṣe ń ṣe. Pàtàkì ọ̀rọ̀ mi sí ẹ ni pé ní ìgbìyànjú láti mọ ẹbí mọ ara ẹni tí ó bá fẹ́ sùn sọ́dọ̀ rẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ máa ń yànlẹ̀ tàbí tẹ́ ẹ ń gbóbìnrin kan kiri, láyè ò mọ ẹnìkankan mọ́ tó bá ṣe hùn sọ́dọ̀ rẹ̀ ńkọ́. Ọlọ́run ọba nìkan ṣo lọba tí ń kó níyọ o. Èmi fi àkókò yìí yin ọba Elédùmarè pé mi ò faṣọ péńpé fi lọ roko ọba. Lótìítọ́ ni pé nígbà tí mo padà délé, àwọn èèyàn tún ṣàlàyé fún mi pé ṣọ́ọ̀kì mà tún mú mi o. Mo ti ríbi tí baálé ilé àgbàlagbà onílé ọlọ́nà tó ti ń sọ̀sọ̀kúsọ nígbà tí òye ayé òye mọ́. Kábíyèsí Ọlọ́run, ọba gbogbo nǹkan, ọba gbogbo ètò, ìwọ níkanṣo ni mo fi ìfọpẹ́ fún o. Mo gbà ládùúrà, ẹni tó máa kú tèmi tọ̀la kò ní yà lọ́dọ̀ èmi àti rẹ o. Ẹni tọ́lọ́jọ́ rẹ ti dé, kò máa ní filé wa ṣe bùgbé. Ẹ o, ẹni tó máa wá sílé wa tádànwò ayérayé tí kì í parí fi máa dé, kò ní dé bá wa. Orúkọ burúkú tí ìyá àti bàbá tí wọn ò sọ wá, táwa náà sì finú fídọ̀ fi sọra wa, ara yóò máa ní sọ wá o. Wọn ò ní sọ mí, bẹ́ẹ̀ ni wọn ò ní sọ̀wọ́ náà. Ọ̀rẹ́, lẹ́mìí kíyèsára o, ṣọ́ra. Ìrírí ayé mi, nǹkan tójú mi rí ni mo sọ jáde fún ẹ yìí o. Fi tèmi kọ́gbọ́n, wọn ò ní kọ́gbọ́n aburú lára ẹnìkan kan wa. Lórúkọ Jésù Kristi títí Násárẹ́tì, àmí. Jọ̀ọ́ má gbàgbé láti fi ohùn yìí ránṣẹ́ sáwọn míì kí wọ́n ba lè kọ́gbọ́n nípa ọ̀rọ̀ yìí. Ṣọ́ra o. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú ẹ̀ adò dìdì, ó dàbọ̀ náà.